Hallelujah, hallelujah, hallelujah. My name is Prophetess Temi Adediwura, and I am cordially inviting you to our 28th annual Thanksgiving service on Sunday, September 24th, 2023. I will be in attendance, and I pray you will be in attendance. See you soon. Don't miss it. Hallelujah, hallelujah, hallelujah. Orúkọ mi ni Agnes Àníkẹ́ Ògúnlẹ́yẹ. Mo wá fi àsìkò rírọ gbogbo àwọn èèyàn kẹ́ wá bá wa ṣèkórè ní on the 28th nínú oṣù yìí. Olúwa gbàdúrà fún yín o, nínú ẹ̀mí àti inú ara Olúwa bùkún yín o. Gbogbo ire yín á tẹ̀ yín lọ́wọ́. Jésù Olúwa wa. Tèmi là sílẹ̀. Ìpọ́njú àtòṣì yóò kúrò. Ìpọ́njú àtòṣì yóò kúrò.